àṣé lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá kan sọ tó ní bébí bá ti kúrò nínú ìṣẹ́bùṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí nígbà tí ẹgbẹ́ ẹlẹ́yinjú àánú tí ọ̀rọ̀ bọ̀ kú léjọba tí àwọn ọmọ ibi ìlú Apòmù tí wọ́n ń gbé lókè òkun Apòmù Indigenous in Diaspora Foundation AIIDF tẹkọ̀ létí láti onírúurú orílẹ̀-èdè aláwọ̀ funfun tí kó wa wọ́n wà tí wọ́n sì gúnlẹ̀ sílùú abínibí wọn tí í ṣe ìlú Apòmù níjọba ìbílẹ̀ ìṣọ̀kan ọjọ́ Tuesday ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí ní ikọ̀ AIIDF tí ààrẹ wọn Master Sunday làwọn àkóso dígúnlẹ̀ sáàfin ọba alápòmù tìlú Apòmù láti pèsè oúnjẹ ọ̀fẹ́ fáwọn èèyàn ìlú Apòmù tó tó 300 níye nígbà tí ń sọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ ọba Káyọ̀dé Adẹ́nẹ́kàn Afọlábí Atóyèbí kejì alápòmù tìlú Apòmù ọ̀sà ìfìdínú rẹ̀ hàn lórí ipa takuntakun tí ẹgbẹ́ AIIDF ń kó lórí ìtẹ̀síwájú ìlú Apòmù kábíyèsí alápòmù tìlú Apòmù ọ̀sà ìrọ̀ gbogbo ọmọ ibi ìlú Apòmù jákèjádò àgbáyé láti rí ìlú Apòmù gẹ́gẹ́ bí Jerúsálẹ́mù wọn èyí tí ò gbọ́dọ̀ bàjẹ́ ọba Káyọ̀dé Adẹ́nẹ́kàn ṣàdúrà fún àwọn ọmọ ẹgbẹ́ AIIDF wípé kí àwọn alálẹ̀ ìlú Apòmù ó túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú sí i nínú ọ̀rọ̀ tiẹ̀ ààrẹ ẹgbẹ́ ọmọ ibi ìlú Apòmù lókè òkun Master Sunday làwọn àfi ìdùnnú rẹ̀ hàn lásìkò ètò pínpín oúnjẹ ọ̀fẹ́ bẹ́ẹ̀ kò ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ AIIDF fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lóòrèkóòrè Master Sunday làwà tó tún jẹ́ ọmọ ibi ilé ọ̀dọ̀fin Apòmù fohùn ránṣẹ́ sí gbogbo ọmọ ìlú Apòmù lágbàáyé láti rí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìlú Apòmù gẹ́gẹ́ bí àjùmọ̀ṣe kó wa lẹ́yìn èyí ni ètò pínpín oúnjẹ bíi ẹ̀wà gàrí àtàwọn tí ẹnu ń jẹ mìíràn bẹ̀rẹ̀ tí ọba alápòmù tìlú Apòmù ti pín fún àwọn ìsí àkọ́kọ́ kò dín ní 300 níye àwọn àgbàlagbà opó arúgbó lọ́kùnrin àti lóbìnrin tó jàǹfààní ètò oúnjẹ ọ̀fẹ́ ọ̀hún kò ságbo lẹ́kan nílùú Apòmù tí ò ní aṣojú tọ́wọ́ gba oúnjẹ ọ̀fẹ́ ọ̀hún ìdùnnú àtayọ̀ làwọn èèyàn fi ń gbé oúnjẹ ọ̀hún kẹ̀tíkẹ̀tí lọ ságbolé wọn lára àwọn tí wọ́n kópa níbi ètò ọ̀hún láti rí ààrẹ ẹgbẹ́ AIIDF Master Sunday làwà arábìnrin Ganiyat Fúnmiláyọ̀ Ẹ̀fútóyè olóyè Adéwálé Adéoyè dókítà Ọlátúnjí Olúsànyà ààrẹ ADU Báṣọ̀run Gbádébọ̀ Sọ́líù Abbas àwọn olóyè Alápòmù àtàwọn èèyàn míì AIIDF fún ìyípadà sí rere gbogbo ìlú Apòmù.